Olódùmarè dá yín ìjọra yín tọ̀kín ó yàtọ̀ láàrin ẹyẹ. àwọn oníkùrùbùtù wá bí wọ́n èsì pẹ̀jù. láti ìjẹta tó ti kú ọ̀nù ilé ọ̀sẹ̀ ń bọ̀ nú wọn. mo ní ìrìn ọlá ni ìyá mi. ṣebí mi mo fẹ́ sògùn àfẹ́rì fáyín yìí sì sáré ọ̀nà kò fádìyẹ. kẹ́kùn jẹ́ ń fowó rà fẹ́ rẹ̀. ẹnu rẹ sọ́hun sọ́nà ló ń sọ jáde lẹ́nu. Adigara gbẹngbẹlẹ kula gbẹmọsọlẹ ladi pẹnpẹlẹ apampa ẹkú bàbá ọmọ kẹrẹgbẹ bàbá àdó yàgòyàjò àtọlùbọ kòtò ìbọnà kankan ọkọọkọ bá ọ̀nà Adigara ìgara ni dasa gbériola láti lẹ da ọmọ yìí àtàkànní ọ̀nì wàràkà ọmọ àtòkùtì ẹ̀kan wá sọ̀rọ̀ lọ́yọ̀ ọ̀lẹ́ ohun tó ń bẹ láàrin àwọn méjèèjì ò ṣeé tú o. kọluwari ó kọ́ náà gún ó gbọ́dọ̀ lálálà. ìkàlà wọn gbẹ́sùmọ̀ mi. Adigara wọ̀lú ó gbóná rìtìrìtì ó da jẹnijẹni kúlẹ̀ yàtọ̀. It's a movie produced by Ayanfe Adeyinka, story written and directed by Aliazan Taofik Abisogun, starring Taofik Adewale DIGBOLUJA, Taiwo Hassan Ogogo, Peju Ogunwola, Ronke Odusanya Fleki, Ayanfe Adeyinka, Kọ́lá Oyèwọ̀, Olaniyi Afonja Sanyeri, Korede Aliazan Abisogun, Honorable Rotimi Makinde, Jùmọ̀kẹ́ Fádípẹ̀, Ọlálékan Oríládìmọ̀ Agbọ́ntàwọn, Akim Ajala Jalingo, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìtàn àkọlé ẹ̀ ní Adigara àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. jẹ́ kí n jẹ ní máyò dùn. ọmọ òkìtì ẹ̀fọ̀n tẹ́ ń dábọ̀ lálẹ́ mọ́. òdúrà yóò tó dọ̀rùn ìkánú ẹ̀sìn òtó téèyàn. babaláwo wọn dá oró